mo sese gba ipe tan lati odo commissioner of police won ni inu gomina odun si wa rara nitori gbogbo janduku ipaniyan gbogbo nkan ti o da to sele ni agbegbe wa oga an gbianju omi lo pojo ka lo iru igbianju wo niyan se nkan te so fun mi ni pe gbogbo igbianju te le gba na ni te se a de se iwadi oga ona to tona lati fin se iwadi iwadi ben se iwadi niyan mo ni se iwadi niyan iwadi ti a ri nkan kan di mu ninu e se iwadi na npe yen oga you can gbasiko die ni tori pe gbogbo iwadi tin wa ta nse o kan lojupo lojupo mo ara won na benu dake ewu bi lati bi mo se n ba yin soro lo yin mi o fe gbo awawi kokan mo ki gbogbo yin ke setan lati sise yin bi se yes sir laarin ni mo fe gbo oro tori gbogi ta le ri sise le lori lati odo dokita yen ah kesi mo wo abileri in to so fun wa na ni pe won o ti ri nkan kan pa e se awawi le fe ma wi abefe sise egbo oni ni mo so ko di ola e lo se iwadi yin mo fe gbo oro ti inu mi ma dun e jade kuro ni office mi iwo wa pare a woju mi dada ni oni doctor yen e je ko setan free for one lenu. Yes, sir.